ẹ̀yin lè wá sí bàbá wa lágbà. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ajé apẹ́ lórí bàtà pẹlẹsẹ, àṣẹ apẹ́lẹ́ ni, olórí aṣiṣẹ́ ìgbà, oró lákísá mẹ́gbúrò yìí ọmọ lára mọ́kọ́ ìkọyàn lọ́rọ̀ kó kọ́ lóye ó kọ́ ni lẹ́jọ́ àwíjàre, ọmọ táńtà ọmọ tákẹ́ni ọmọ tẹ́nu kó, ìkòró jàjàjà ó ṣàgàdànù, ẹni máa wá jà kóró ó là sáṣọ sórí rẹ̀ kílẹ̀ ẹ̀mú àrí òkúrò máa ṣe. Mo wá ti ẹnu kábíyèsí àti olórí mo fi kí màmá wa ẹ máa ṣe dúpẹ́ ẹ fún wa lójijì ọmọ ẹ pẹ́ fún wa o Ìlàwó làwọn náà pé màmá ló fún làwọn lọ́mọ náà mo sọ pé wọ́n fún wa lọ́mọ wọ́n fún wa lọ́mọ ẹ ṣé màmá wa ẹ pẹ́ fún wa o èmi yín àgùn ẹ jèrè ọmọ o bó wá ṣe lè ń pẹ́ tó ẹ̀yìn mo lórí ọmọ ẹ ṣe àdúpẹ́ mà.